karo e ka re ka so e ka le ni gbogbo bi te tin gbo mi e jọn to yo lo e jọn mo need help you ni o ki ni mi mo ti de bi ba I just have to come out that 2018 mo ba ya bi jomara ye le mo ba won package movie kan mo gba won to ba mo won family friend mi ni won je so emi no de fe se movie kan gba yan oyeku gba ta ti se movie yen lati gba ta nya oyeku yen a for TV TV yen what be abi 250,000 governor tampan ni si o la bi aja won le testify si a sha wo wo lowo awe sele se ta lo fi ra TV yen pada so ya be to mara ile ngba e ma to fe se movie yen o je ko ye mi pe awon ya owo yen ni mo de ni kan ba pe ko si wa la pe o ma ri owo won pada a sha se movie yen gain la pe title ayola ya fe mi ade pari o bi si bi sha wo yen lo wa pe o ye ku yen no mo se ma ti mo se lati 2018 mo ta movie yen fun maketa mi o lowo ya e bere si fa mi mo sha later mo lo ya owo mo sanwo ya e pada mo sanwo ya e pada pelu interest won pe maketa yen jwe fun mi lowo ya e pada o pe ko jina won ni maketa yen ni problem bi won si Nigeria mo gbogbo bi mo se try lati get won o wa ma dribble mi lori owo mi owo lowo o ma dribble mi pa o ma sanwo yen pada up to date later won ti pada wa si industry ni se nkan to n dun mi ni wigwe owo yen to ba de ko wa lowo mi yen ki ti se movie mi awon to pa mi ni industry awon ti o to mi to n ju mi lo won produce dada amo gba ti capital mi to ti wa nta owo ya bi jomara ile na mo ya ni ti mo fi da pada fun won ẹni ẹ ṣe ń sin mi lọ́wọ́ padà marketer yìí dey release movie everyday wọ́n dẹ̀ sọ owó mi padà mo dá owó mi padà fún mi mo dẹ̀ ń bá sọ ó ní kí n lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe mo ní gbogbo evidence lọ́wọ́ nínú owó 1 million ni at first wọ́n fún mi 50,000 nínú ẹ̀ 50,000 tó fún mi wọ́n san owó yẹn ní last year ó kù 950 1 million ní gbogbo owó yẹn nínú yẹ yìí wọ́n san 50,000 nígbà tí mo bẹ̀rẹ̀ sí pé wọ́n tí mo bẹ̀rẹ̀ sí ṣe so many things sọ̀rọ̀ ó bá bú mi lórí ẹ̀ ìgbà tí mi ò rí kókó tí ìyá ìjọba ayé lè ń sin mi lọ́wọ́ yẹn mo ṣáà tún dá ọgbọ́n mo dá ọgbọ́n mo lọ change title movie yẹn bóyá máa tiẹ̀ lérò owó wọn mo lọ fi sí yorùbá òdíṣẹ́ yẹn ò lọ 50,000 ni mo rí lórí 50,000 mo rí lórí ẹ̀ gan mo ti subtitle ṣe mo ṣe so many things bíi pé mo tún rán lọ sí mo bá marketer yìí sọ̀rọ̀ kó fún mi lówó wọ́n fún mi lówó mi wọ́n dẹ̀ ń release iṣẹ́ lójoojúmọ́ wọ́n dẹ̀ ń kówó fáwọn èèyàn wọ́n kówó fáwọn ẹjọ́ nítorí ọ̀lẹ́ ọmọ nàìjíríà bá mi bẹ integrity busayo odu lórúkọ ẹjọ́ ẹni kan fún mi lówó mi ẹjọ́ ẹni kan fún mi lówó mi tó bá jẹ́ pé ìran mi tiẹ̀ jẹ́ ìran ẹ̀ lówó kó ṣàánú mi kó ṣàánú àwọn ọmọ mi ẹ báwo ló ṣe fẹ́ kí ṣe ní ìfúnpá tí yorùbá gbọ́ àdúrà owó yẹn tó bù sọ́wọ́ tí ó dẹ̀ sọ fún yẹn ẹ̀wọ̀ nàìjíríà ẹjọ́ torí ọ̀lọ́ ẹjọ́ ẹ bá mi bẹ́ẹ̀ ẹ bá mi bẹ́ẹ̀ kó sanwó mi ẹjọ́ kó bá kó ṣe àti ẹ sanwó mi all I want is my money please for those of you tí ẹ understand nǹkan tí mo sọ ẹjọ́ ìwé ẹni tó máa interpret ẹ fún mo ṣe lè sọ tẹ fi lè understand mi lè lè ẹ̀wọ̀ nàìjíríà ẹ ṣàánú mi o ẹ ṣàánú mi ẹ bá mi bẹ́ẹ̀ busayo odu integrity films kan sanwó mi láti 2018 nínú owó yẹn má gbàgbé afọ tv omulẹlẹri owó labi ajásá gọvnọ wa wọn bá mi package iṣẹ yẹn gbà yẹn àjọ sanwó tv yẹn ni gbogbo tí mo ń bí wọn yìí kò sèré ń bẹ lẹyìn ìgbà ìyá àbíjọba ayé ni wọn ṣì wà láyé wọn tí kù mo sanwó yẹn fún wọn with interest ni ẹjọ bá mi bẹ wọn torí mi fẹ kórìkọ mi bàjẹ mo sanwó yẹn yẹn padà kí máa yín sanwó mi náà kémi náà lè ṣiṣẹ kó sẹ anybody tó kówó fún mi mi lẹni tó fún mi lówó mo kàn sún ní ẹjọ bá mi bẹ integrity films kàn jọ kàn sanwó mi mi nǹkan wọn ti ní 20,000 ọfẹ máa san 50 máa gbà bẹ tó ṣàmà fi pé ẹjọ ẹjọ mo bẹyìn ni ọwọ ẹ ṣe gòdì ọdún ayọ ní gbogbo àmà ṣe ẹ ṣègùn ẹ ní rògùn ẹ kú wọn.